èmi dẹ̀ ti sọ bá a ṣe jẹ́ lọ́balọ́ba yìí ó yẹ ká máa set good example fún àwọn tó tẹ̀lé wa. Àwọn òbẹ́rì kankan jà ọ́ à ń lọ jẹ́jẹ́ ara wa ni. Ó dẹ̀ wà nínú òfin òfin lèmi dẹ̀ ń tẹ̀lé o. Nítorí ẹ̀ kò sí ẹni tó tó bẹ́ẹ̀ tó máa ní níbi tí mo jẹ́ prescribed authority ni má débẹ̀. Abúlé yẹn má débẹ̀ o. Màá wá síbẹ̀ omi local government àwọn tó ń tì í mo fẹ́ rí wọn kọ́ dẹ̀ wá tì í ṣojú mi. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà wa sẹ́nitọ̀ ìfikúnlé Amosu. Àwọn náà ọ́n tẹ̀lé òfin ọ́n dẹ̀ mú òfin ró. Tí n bá wá ẹ̀yin náà rí pé omi yẹn á yọ ẹ̀ pọnmi yín. So màá bá balẹ̀ sọ̀rọ̀ lọ́jọ́ mi. So à lè plan ìgbà tí màá wá. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ bẹ̀rù kò sí nǹkan tó lè dẹ́rù báyìí. Ọmọ onílé ni yìí abẹ́ ti gbàgbé ni. Kí ló wá ń báyìí lẹ́rù? Ní ìlú Atan yìí position Alatan ó ju any other coronet ọba tó wà ń bẹ̀ lọ. Mo ń gbọ́ igbó ní coronet ọba ó fẹ́ wá jẹ ọba tí a tan kò jẹ́ kò tiẹ̀ kò pọ́síbù. Kò pọ́síbù tó èmi fi ń dá yín lójú pé ẹ má fòyà o. Ẹ ṣáà máa tẹ̀lé òfin a mọ nǹkan tó fi ń sọ ẹ ní coronet.